ayé ló sọ kò lè níláárí, ènìyàn ló sọ pọ̀rọ̀ rẹ̀ kò lè já sí rẹ̀, wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ mọ́, kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ìbà àgbà, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọjọ́, ìbà àjẹ́, ìbà. Mọ̀dé lóde ọmọ, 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 mọ̀dé lóde ọmọ. Èjé èkúnjẹ́, èkúnjẹ́ ìpè, èkúnjẹ́ ìpè. Nkọ́ yẹ yín. Àṣẹ. Èyí ò kú o. Èyí ò kú. Títí láíláí ló ti ń pè ń pàdé yẹn. Indi ìwọ ni àwa ló ní èyí. Kéèké wò pè ń pàdé yẹn. Jáde náà fọ́ ní ká gbọ́. Nǹkan jẹ fún yín olórí. Àjẹ. Nǹkan jẹ fún yín olórí. Àjẹ. Nǹkan jẹ fún yín olórí mẹ́ta. Àjẹ. Ìgbà yín o. Ìgbà jẹ. Dáná lọmọ fẹ́. Lé. Dáná lọmọ. Bẹ́ẹ̀ yí fẹ́. Inú ẹ̀ ń bí mi ni. Inú ẹ̀ ń bí ẹ. Wà á jẹ́ lọ́jọ́ mi gbogbo. Àmọ́ bẹ́ẹ̀ ń jẹ gbàlá ìlú. Ó wò ní ìwúndé kò bá jẹ́ pé inú ẹ̀ ń bí mi ni. Mo ní páàsì ní. Àmọ́ èmi bẹ́ẹ̀ páàsì fún ọ̀nà kó yí mi. Náà nǹkan papọ̀, nǹkan kùn í kọ̀ mú. Àmọ́ ń dẹnu gbẹ́ wá. Ní kékeré bá ń pa ká pa á. Dánú lọmọ. Kò jọ ọmọ kọ́kọ́rọ́ jìnnà ó ń di ẹ̀. Àwọn ẹ̀. Ti mọ̀. Ní gantiganti ẹ̀ láyìn ìlú. Ó ti fún nọ́mbì ẹ̀ ń gbòdì. Àmọ́ ìfọ̀fẹ́ nífẹ̀ẹ́ ẹjẹ́ ojú yìí ń bí ni bí ń wọlẹ̀. Kẹ́ òbí ní ká ṣe. Ká pa á ní kó dé ká pa á. Ká pa ni. Nkọ̀mọ̀wé mélòókà gbówó kó mú tẹ̀gọ́njú. Tó ìbá kọ́dà ìbá ṣẹ̀dá. Dánú lọ́mọ. Ẹ̀dẹ́ ẹ̀ níwò pé ábí ló ní èyí. Mi ní alápá kò fà fún etí kó máa gbọ́. Abáyé gba agémọdá ẹ̀. Ń lo òòṣà òkè gbà. Ní fírífírí ojú rí mo ojú kì í rẹ́gbọ̀n. Dánú lọ́mọ! Àbápọ̀ ẹni. Ẹni kò ní. Kọ́ máa yé èmi kò ní. Dánú lọ́mọ! Èjì kò jì. Kọ́ máa yé èmi kò jì. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ lódò náà wà ní. Bẹ́ẹ̀ lèwe náà wà ní. Bẹ́ẹ̀ lóko nù. Bẹ́ẹ̀ lódò nù. Mi pè wọ́n dánú lọ́mọ. Ọmọ kọ́kọ́rọ́ jí. Ibi ọ̀wá ẹ̀. Jẹ́mi tèmi dánú lọ́mọ. Kò jẹ́ ní ó díẹ̀ ní. Bẹ́ẹ̀ kú ojú ọjọ́ ọ̀yà là. Dánú náà fàbọ̀. Dáná lọ́wọ́. Níbi tí dé yín.
ọkà mú ọmọdé ní jíjẹ. níbi sí ìwà yìí kí wọn àti láàyè. láti ju àwọn àgbà ni. ká mú bẹ́ẹ̀ mo dé bí ẹ̀dùn kọ́ da ẹ̀dùn. èmi kò ní ìpàdé mi. àpẹ́ àwòká àpẹ́ fúnkú àpẹ́ fọ̀hún àpẹ́ fọ̀dánù. ọtẹ bẹ́ẹ̀. kò tí wọ ẹ náà tí wọn abamúlà yín wọn. ẹ̀dùn kọ́ dé. ọbàmúlà yín ọ̀nà kà mú ẹ. ìmú ẹ wọ́gbò kò tí ẹyin náà. ìwà ni. ọjọ́ ẹ pé lónìí. ọjọ́ tún ló pé. ká pẹ́ lónìí. ọjọ́ tún ló pé. olórí. èmi nìkan fún yín bẹ́ẹ̀. nígbà gbogbo gbọ̀n náà ilé ìpàdé kì í gbà já lónìí. kí ọgbẹ́ mi gbó ẹ̀dùn kó síbẹ̀ ni. àtọ̀mọ́ wọn bá. àní bẹ́ẹ̀ mo dé bí ẹ̀dùn kọ́ da ni òun débi tá a wà lórí ẹ̀dùn kọ́ da sórí ẹ̀dùn kó ní tí kò kí òkúkú ń délé ò tẹ́ ẹ̀. kí ìkálé ìkó ìkálé ń gbọ́n kàn mọ́. ẹ̀dùn kékun wá síbẹ̀ ni. ẹ̀dùn kankan mi. ètù náà ló gírò kún. kọ́ ká tẹ́lẹ̀. ẹ bọ́ra burúkú tó ń yẹra tó ń pa. ọ̀pẹ̀lẹ̀kùn tùkú kẹ̀rù ọ̀pẹ̀lẹ̀kùn. nígbà wa yìí. ẹlẹ́kùn kúrò oyè ń jẹ́jẹ́. ẹwọ dúbú òtíá yé dúbú yé kó dúbú lẹ̀ lọ dá sopa. òtíá wọ́n sẹ̀ máa fọ́ ẹ́ fún mi bò. ǹjẹ́ yẹ ìgbọ́n wọ́n jọ ń fọ̀ fún mi ní lọ́hùnsà náà gbà jésù ń bọ́ ẹ̀. ǹjẹ́ bẹ́ẹ̀ ti gbà á gbọ́fẹ̀ ǹjẹ́ yé kí o gbé rí. ekò kí o gbé. ìní bẹ́ẹ̀ ti náà jẹ́ ní gbọ̀ngbà jésù rẹ̀. kí o fọ ni. ọmọ gbẹgbẹ ẹ ń gbọ́. ajé kọ́ ẹ́ ń ṣiṣẹ́ sí ní. ekò kí. ènìmọ̀ bẹ́ẹ̀ ti náà jẹ́ ní káwọn ní gbà gbọ́ má jẹ́ má di ònà lákùnrin ní. kí ni kò yẹ. dán agbó akókè má ká mọ́ ni. Jésù orúkọ Jésù orúkọ Jésù kí ọmọ pa mí ní ewu bẹ́ẹ̀ ti ẹ̀kọ́ kò wà ní jíjẹ́ tó bẹ̀ yìí níbi sẹ́ mi wá sí ìdílé mi gúrúgúdú ayé mi gúrúgúdú màá ń gbẹ́jọ́ fún Jésù lónìí èmi Jésù ní kájọ́ sọ èmi Jésù ní kájọ́ ń jí ngbẹ́ màá sùn sí musa ngbẹ́ yé ọmọ pa mí ní ewu ènìmọ̀ ètí ká sí Jésù